Yela be gubina. Radio Mohajodania. Ose kode London. Radio Mohajodania. Mi oriru gubina. Radio Mohajodania. Washe titi wande turopo. Radio Mohajodania. Gomina to ya lo kiri. Ti won ko sara si o. Che ti lu ka ka ni ka ma wi. Abi ti me ni landi ni ka so. Tabi to shodi e ya ni ka so. Tabi ta gege ri ya wa mbi. Lenu eto bi ma sale entertainment lo pe pande won bo ti mo ma je je o leto eto doju to lairin eto eto dunka ni lopon eto eto dun ba sha wada eto won bo ti mo ma je je leto bi ma sale entertainment lo nse orise Renzo Luaro to Milo Loku Eto Shori Tate, Ajoma Koni Shori Tate, Ajoma Koni Wanti Bonti Momo Jeje Wanti Momo Jeje Wanti Momo Jeje Eto Doba Jugaja Wanti Momo Jeje Wanti Momo Eto Doba Jugaja
Love, Idris Adisa. E kaabo sori eto di Masha Entertainment. Won gbo ohun ti mo mo jede. Won gbo ohun ti mo mo jede ohun leto. Eto ni won gbo ohun ti mo mo jede. Adupe lowo Olorun Oluwa ose o. Oba Deda Ameda. Money money ogbigba tin gba lai lara. Oba tin gba lai lenikan kabiyesi o Olorun baba baba. Ose baba ori odun to koja lati riro ojo bayi gbeyin. Oluwa ose o. Atun ti ri ojo mi lojo toni Boxing Day o tun di next year ka to tun riru e. Oluwa je ko soju emi wa layo atalafia ati ninu igiga. Kabiyesi. Oba jini apani adupe lowo yin. Ara kemajo omajo gberu mamajo gbeko omo eru nisini eko kin siniyan ese pupo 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 be ni dile baba niyan tin ba pe be ba ni ni dile baba mi ni dile ya ma na mo olowo oduru omo ajife gbe sere omo mi o gba hun yen loro towu ope lese bi alale alale pe lase ohun ole ose pupo lo mo mo pe ko ba pe ki sagbo iru yin e ma kidi ledele e ma ki latoke de sale ni to e se pupo ase olorun alejo wa ti wa ni kale loni Love Idris Adisa Love Idris Adisa penicure te ba ngbo turo turo penicure e kuro ni DCP o gaju Alaji e kaabo sori eto won gbo ohun ti mo mo jede awa ni baba mi awa ni wole ko e ba mi daruko yin fun awon ara ile lekun rere e de ba mi so omo olubi te nse fun won e ka so gbogbo eyin ololufe wa lokunrin lobirin e ku odun ase pupo odun laye mo ri yin lodun yin ma ri yin le mi towo towo olalafia ara emi lalaji Love Idris Adisa penicure ti bu yamo si oba tiro tiro gbogba gege confirm on fowo si e jamo omo ilu mi de ni ede maku arogun omo ajila laiso be ni ede maku arogun omo ajila laiso omo aji fogbo dara bi egbe ede na ti bi mi lomo se pupo Alaji o tojo meta eko atijo gege be eyin olorin se ma n ki wa loju ago pe eko atijo ara o ni bi e se pupo ben eto di Masha Entertainment ada lori gbogbo osere patapata o ti osere la pe ni to duro to yanranti eni to kokko kanle ko ki wa lori eto yi leni ta se gege bi ise wa awon ni Taiwo Faleke e se eku igba gbogbo Taiwo Faleke oni I see is watching so e se pupo Taiwo Faleke Maleka Queen awon na wo wa on sin ki wa lori eto yi on ki lo for Idris on the happy boxing day e se pupo prophetess Malika be na tun te si waju on ni alejo wa e kaabo sori eto mo gbo ohun ti mo mo jede e se pupo be se darapo pelu wa lori eto yi e ma ba wa share ko le de odo awon ololufe Love Idris Adisa penicure ko le de odo won yes Sola Gbaye Iro lati lu South Africa awon na ti darapo pelu wa lati lu South Africa e ma se o adupe pupo alara pe Opeyemi Ayofe awon na ki wa o ni Love Idris Adisa welcome e se pupo so Love Idris Adisa omo ede ni o ti to pawo te ti bere ise re e ma eni suru ke te down bere yi
ẹni sùúrù kẹ tó dáhùn àwọn ṣẹ́mà kan ló tún gbórí wọlé láti Germany. Abedidon tó bá di lẹ́yìn ètò Abedidon a máa sọ̀rọ̀ o gbọ́dọ̀ bá mi gbé pẹ́nikíọ̀ wá sórí program yín. Germany àwọn náà ti wà, náà máa ń ṣe ètò, náà máa ń dá bí ẹdun, náà ń rọ̀ bí òwe. So àwọn náà wà bẹ́ẹ̀. Abe Adeosun láti Arizona ní ìlú America, àwọn náà kì í báyìí. Wales Olabaye àwọn náà ṣe kì í. Ẹ jẹ́ ká lọ sórí ètò nítorí a ò ní mọjọ́ solókùn. Àwọn olólùfẹ́ Love Idris 100 wọn níbi tí pọ̀pọ̀ ṣìṣìn pọ̀pọ̀ ló ti fẹ́ sọ̀kalẹ̀ níbi àríyá ọjọ́ Boxing Day ọdún. Fàájì ọdún. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká ṣe báyìí. Bàbá, báwo lè iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe wọnú orin? Kí ló fà á kẹ tó kó tó jẹ́ orin lẹ́yìn láyò? Ẹ mà ṣe o, Ọlọ́run á tún ti rí náà ṣe. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá lọ́kùnrin lóbìnrin. Nǹkan tó fà á tí mo fi bẹ̀rẹ̀ eré kékeré ni mo ti like music. Ìgbà yẹn tẹlifíṣàn White ta máa ń lò yẹn, tán máa ń ṣí dúró ẹ̀ báyìí. La máa ń wò ń báyìí, tán máa ń wo Alhaji Àgbà barista Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi. Àwọn náà jẹ́ kí n ìfẹ́ tí wọ́n ló jẹ́ kí n bẹ̀rẹ̀ fújì tó náà kí n kọrin nínú ìdílé wa. Ṣùgbọ́n music wọn ni mo like n kékeré lémi náà máa ń kágo lójọ́ tí mo fi bẹ̀rẹ̀ sí kọrin láti 1980 títí dọjọ́ èní. Àdẹ̀ dúpẹ́ fọlọ́run pọ́lọ́run fún wa ṣe. 1980 lẹ ti bẹ̀rẹ̀ sí kọrin Alhaji. Bẹ́ẹ̀ni. Ìwọ network ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ ká máa là á nítorí pé mo ti ń kọrin ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ eré, ó yàtọ̀ síra wọn. Tí ẹ̀yin kó ẹgbẹ́ yín jọ wípé èmi ẹgbẹ́ lọ fún Idris. Bẹ́ẹ̀ni. Ṣé 1980 yìí ló wáyé àbí? Bẹ́ẹ̀ni 1980. 1980. Bẹ́ẹ̀ni 1980 ni. Almost 40 years ago. Báwo ni iṣẹ́ eré ṣe wá bẹ̀rẹ̀ nígbà yẹn bàbá? Báwo ni iṣẹ́ eré ṣe bẹ̀rẹ̀? Nígbà tá a máa bẹ̀rẹ̀ nígbà yẹn aṣarawa àjù bíi mẹ́ta sí mẹ́rin lọ tá a máa ń dọ́gbọ́n ṣe practice. Ìgbà yẹn màmá wa oúnjẹ ló ń tà inú ṣọ́ọ̀bù màmá wa yẹn láti máa ń ṣe practice tí màmá wa ti mọ́ ẹni tó máa gbójú yín dò ẹni tó máa gba yàrá jáde tó máa fò jáde pé ayé ọmọ yẹn ta jẹ fáwọn àlejò ìlú lẹ́nu inú ṣọ́ọ̀bù mi. Bàbá mi ò ṣe fi kọrin ìyá mi ṣáà dúró tì mí lọ́rùn pé ẹ fọmọ ilé àmọ̀nà tó máa gbà tó máa ṣoríire àdẹ̀dúpẹ́ pé a rí nǹkan rí gbé ṣe nídìí iṣẹ́ eré iná lọ́run fa àlùbáríkà sí. Olúwa ṣeun. Love Idris Adisa. Nígbà tẹ ti wá bẹ̀rẹ̀ ṣe eré yìí ní 1980. Ìyá fọwọ́ sí, bàbá fọwọ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́ pé iṣẹ́ orin ni kí ọmọ mi máa ṣe. Ẹ ṣe púpọ̀. Alhaji Sikiru Ayinde barista Agbájé Lọlá, àwọn ni ẹni tẹ́ ẹ wo àwòkọ́ṣe látara wọn. Látara Alhaji Sikiru Ayinde barista ni ti wo àwòkọ́ṣe. Kọ́lọ́run kó dẹlẹ̀ fẹ́ni re. Kọ́lọ́run kó dẹlẹ̀ fún ẹ ẹni re. Àdúpẹ́. Tó. Bẹ́ẹ̀ni nǹkan lọ sọ́run lójijì. Ẹni tó ń gbígbẹ́ láàyè kọ́ ronú mọ́ níwọ̀n kan sunkún mọ́ níwọ̀n ikú tó mọ́ dìtọ̀ ń lọ lójijì ó ń bọ̀ wá pẹ̀ni tó ń sunkún. Edumare má ṣe kú tẹ̀lé tẹ̀lé o. Edumare má ṣe kú tẹ̀lé tẹ̀lé o. Àwọn orin tí mo kọ fún Alhaji Àgbà nígbà tí mo wà South Africa tí wọ́n kú nìyẹn mo fi rẹ́kọ̀dì fún wọn. Ara ẹ̀ náà ni mo ń kọ yẹn. Ara ẹlẹ́kọ yẹn. Ẹ ṣe púpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ pẹ̀lú wa. Ẹ máa bá wa ṣí à ètò yìí. Ẹ bá wa ṣí ẹ̀ kó lè dé ọ̀dọ̀ onílé àti àlejò. Ẹ ṣe púpọ̀. Mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ love tẹ́ ẹ̀ ń fi love hàn sí love. Tẹ́ ẹ̀ dẹ̀ ń fi love náà hàn sí Dìmàṣà. Ẹ ṣe púpọ̀. Tó Love Idris Adisa. Sá. Nígbà tẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, ó ti tó àwo orin mélòó tẹ ṣe?
awon mi ti to 21 to Ivory Music Ivory Music mo ko se record fun EMI record mo se bi 7 record fun won ko to di pe won break down ki to se bo si another call complete mo ti sise temi no de to se mo record fun ra mi direct se 21 album ojo adupe e je ka kokko dupe lowo Olorun tori pe Olorun lo nso un gbogbo ninu un gbogbo oko alhamdulillah no bere ni 70 gan to je pe on ri ju awo kan si meji se lo ki se pe afiyo won bi o se pe bo se hun Olorun oba ohun lo ma nso la e baba kila kojo awo te kokko se fun iranti fun awon ololufe yin awon wo le kokko se penicure penicure ni bawo le se korin yen nika yen mo lanu korin mo ko penicure omode rajo mi adisa penicure ile moto la gbopo kun loda ewo tun ni tete kikun sere ko de saje ewo tun ni tete kikun on a tori yen egbon mi lawa moto bi e ni wa keke egbon mi lawa moto bi e ni wa keke se be mi ni conductor owo mi da lati wa eso owo mi da lati e lati wa ju e jabo adugba goro kiri ni Ogbale, ogboko, ogbono. Ogbale, gbaoko, ben. Owo mi da lati waju. Owo mi da lati waju. Eso, owo mi da lati waju. Ese pupo, ese pupo. E to korin kan nu e to ma nje pe ohun ni gbogbo agbaye fi ma ran ti yin dola. Gbogbo agbaye fi ma ran ti yin dola. Ben. Abedi don, mo ma bere bere e. Ma bere bere e Abedi Don mo ma bere bere e ṣugbọn je kokko down e kori kan laarin e to je orin yi ohun ni gbogbo agbaye no ma fi ran ti yin dola baba se le ran ti bi kan lojo sunday o bi kan lojo sunday o wa mi wa ara mi o ajo nbe ninu palo o jeun to ara mi o ani ko je ka wonu le lo lo ba ya ri ara mi o olohun re lehun o mo ba fun lowo taisi o kaka ko wa taisi o owo 911 lo bobo ko nbe leyin e lo nfun ni jingo sa kekere jingo sa inla jingo sa ti ma ti ri ma si ma beri fun repete ti ma ti ri ma si ma beri ala won mo le la bayi se pada won lawyer dayo be won tu yo ama baba ta no ma fada e salaye ologun eyi te sawa okuran wa laye baba ngida won ma se won ko yi lolita lagbon won ma se won tire lolita lere o baba ta lo ma gba won le e sawa baba ta lo ma gba won le o aruwa o no ti kan to e wa piti leyin Ruwa oju somo eye shati gbe lo eye shati gbe lo saje eye shati gbe lo oya eye shati gbe lo saje sewo gba e na ni e jabo bo se lo ni e wo you don't tell o pe ta gan adupe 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 lowo Olorun love Idris Adisa ohun ni alejo wa lori eto the Masha entertainment won gbo ohun ti mo mo jede ohun leto eto ni won gbo ohun ti mo mo jede adupe lowo onile adupe lowo alejo nitori love Idris Adisa on wa lori eto leni tipa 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 e je ka lo gbo die ninu ise owo bo se lo die e gbagbe yo gbagbe a se juwo e gba e ni e sa ma gbe lo e tun kokko nu e bo se nbo ṣugbọn e je ka lo sile agodorin bọ̀sún ọmọ ọṣẹ́ mo mọ̀ pé àwọn olólùfẹ́ yìí tó bá gbórí wọlé wọn a máa sọ fún yín wọn a máa rọ yín létí bó ṣe ń lọ wọn a máa já wa sí nǹkan tí mo fẹ́ bèrè gan àwọn tó ẹ jẹ́ kí n kọ́kọ́ play record yín tí mo play record yín ẹ gbọ́ nínú iṣẹ́ tí wọ́n ṣe. ẹyin tèmi ẹ sọ jíjẹ gbà yìí o
ke la koko tari wo ba le kon mo se se bere mo se se bere ibi mo pa le mo tu la gbo popun loda iro tu ni tete ki ko sere ko de saje iro tu ni tete ki ko ile mo tu la gbo popun loda iro tu ni tete ki ko sere ko de saje iro tu ni tete ki ko Egbon mi la wa moto bi eni wa keke Egbon mi o Egbon mi o Egbon mi la wa moto bi eni wa keke She baby ni conductor owo mi da lati waju eso o owo mi da lati waju She baby ni conductor owo mi da lati waju eso o National Union owo mi da lati waju eso o owo mi da lati waju eyin temi eso jije gbayo ididi de lorin le yo atiza ti de lorin le yi abori ti lo wa pa fo mo lu wa bi ta ma se kan tu tori olohun ejowo I want to call you shady, want to be where I want. I want you to want to go back your web, I mean, shabby. And you get the jack, you show lonely issue. I want pretty, I need a good day by you. But you don't want to show shadow fight. Look at the family, yeah, you know, I go. Many people told me, I want to do you. Many people told me, I want to do you. I want to do me. I can check my money, no lonely, let you. Ojo to ro ti o da so shallow fight lo ke le comedy ye iyen ninu ago mo fe ni ti bo to mo ma won to ju mi o mo me ni ti bo to mo ma won to ju mi lati jo ta lati aye lo lo ti doro olo ti ma so to ma pe mi dogba ewon eyi ti ma so to ma mu mi dese o eyi ti ma so to ma ni ko je mu mi wa ko mu mi wa pe ki wa o ti mi Satya moni ma fi si ni lenu ashe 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 ami ashe o file be alujopo lati le alujopo love this je ki mo fe je ke mo pe awon eyan ti wa yin àwọn èèyàn ti ń wá yín àwọn èèyàn ti ń wá yín ọ dẹ̀ ń fìfẹ́ hàn lórí ètò yìí wípé àwọn inú àwọn dùn láti rí yín amẹ́ríkà ni canada ni èmi gá wọlé lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn wọlé lọ́dún tá a máa bọ́ sí abinu abẹ́nidàn ó bèrè béèrè kan ó ní please ask love Idris maybe he has ever come to Europe before ẹgbọ́n bàbá ẹ dáhùn béèrè yẹn kó má dàbí àfojúdi wọn níṣẹ ti wá sílùú europe rí. àmì tí wàá sí europe rí south africa ni mo lọ ṣeré bí ṣeré south africa bí ẹ̀mẹrin sí ẹ̀mà. ó yẹ kẹ́ ẹ rí àwọn bíi europe yẹn náà la. ó yẹ kẹ́ ẹ rí wales ṣọlá àgbáyé àwọn tó di europe tó di south africa mú nìyẹn ó yẹ kẹ́ ẹ rí wọn. Ó lè yẹ kẹ́ ẹ rí African Porter náà àwọn tó di South Africa mú nìyẹn ṣùgbọ́n àwọn èèyàn ń bèrè wọ́n dẹ̀ ń kíyín lórí ètò yìí alárápẹ́ Ọ̀pẹyẹmí ó ní love Idris welcome Abedidan ó ní I greet you sir I greet love Idris Adisa once my boss in my agege by then so wọ́n tì í nìyẹn bákan náà abe adeosun òun náà kì í ó ní my person love Idris been a while happy to see you again ọ̀n jẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọdún láti padà rí yín wales ṣọlá gbajẹ́ ó ní lọ́wọ́ àìsàn òyìnbó fashion designer
ni ilu South Africa niyen ohun nikan lo nroso Yoruba lekun rere aso ibile wa lekun rere Olorun ma fun won si South Africa Olorun ma fun won si Olorun ma fun won si Hey, I bet you don't know she kin only yes it is true because I know Love Idris in 1988 in Agege. Eh be se darapo pelu wa e ma ba wa share. Awon ololufe Love Idris ko le ri. I bet you don't o si soro lori yin gidi gan o. On soro eh sugbon ka ma fa koko so. Bosun Olatun Bosun omo lowo. Awon Love Idris gogon leleyi. Awon to je Love Idris, awon gogon. Only Mr. Pedicure. Bosun omo lowo sake to je kemika. Soso to je Saidi, o ja sowo lokoso padisha ni won. Mm-hmm. Oba ti dagbo lo fa won fowo se mo fun ni kin de kin se fumbu, won kin fenu se. E ja mo. Je ki wa je si. Ale o fenu se. Je ki ja si. O ti di chief wa ma fi chief yen si pelu ko ye kemi tun so fun e mo wa pe o mojo emi lo o ye ko ma ri be only the masha well done ba won se tun kimi ola itan ajoke iya ni wura only wow longest time Idris Adisa Agege connection I still remember you kudos bros awon na ki be alara pe awon na ki o ni egbon mi ajifo gbogbo dara bi egbin ajifo jo gbogbo dara bi egbin ba won se kin niyan ola itan o se kin oni long time Love Idris Adisa in Agege oyin ade Sandra Adeola awon na kin lati lu Liverpool ni ilu UK awon na tin ki wa bayi to ba se se te ba se nte e ma fi bi te tin ki wa e ma fi bi te tin ki wa si leyin ki a le ma tubo fife yin han fun oyin ade Sandra Adeola awon kin be Ahmed Wale oni congrats you are welcome sir inu awon eyan dun lati ri yin lori media baba inu won dun lati ri yin olori Adeola Olawuyi M Alani awon na n fife won si oni is our brother from day one. Tell him, Monsor, from Spain. E se, awon kole kunrere ke le ranti won pe, ibi ta won de tun wa ti o je ki e le ma ri awon ohun niyan. Pe ilu Spain awon wa ni o je ka won tun rira pe is our brother from day one. So, adupe pupo. Love Idris Adisa, awon ni alejo wa. Oh, Sameko. Sameko success only congratulations brother awon na kin on fife han si Abedi Don only then I need to talk to him to see how we can work it together we can invite Alaji come to Germany next year ni agbara Olorun bo se ma je ohun le ti so e Abe Adeosun only I never miss his jump at Pen Cinema in those days momo ajegboro dagba niwo ajegboro dagba ni e abi so awon eyan kin Kosim Adewale Rahimi awon na kin long time Mr. Pedicure from South Africa awon na tun awon na lati lu South Africa Kosim Adewale on kin on a long time Allah ni se yan Allah gbogbo eyin te tin bere number awon kan na Sameko won ti kiyin lati lu America o Sameko success lati lu America Abedi Don lati Germany won ni awon fe awon ma pe yin leyin eto ka won ri ba o se ma work ni odun to nbo ni agbara Olorun o se ma work lagbara Olorun Allah fun ase lati lu Germany Allah fun ase Abedi Don ma worry e ma mu number won lori eto nisin e ma fi number won sibe ko di gba te ba tun le lagun ke tori number yen le lagun e ma mu lori eto won ba ti se tan e bere si ma pe won
Ajoke Daramola, only congratulations, my brother. Inu won dun pe ah ese kon mi mo tun ri congratulations ese pupo e je ka sa ese o ti mo ro pe mo ti okay mo njise mo godo ma jise fun yin o lori Adeola oni abi e chawo I came to his birthday 58 yes okay his birthday 58 ese o yes okay from Spain lati lu Spain awon na tin ki ajoke oni se na ese Ajoke Daramola oni ke le ranti Senob loruko ti won lati lu agege olori sade alara alara pe awon temi ni e awon na si kiyin alara pe opeyemi oni alara pe baba Idris from Ikere because of love I have to love Idris that is why I name my omo ina alabarika I named my first son Idris in 1999. A to loruko lagboro Olorun. A jo loruko lo. Ami. Awon ololufe yin onkin inu won de ndun lori eto yi lati ri yin. Be se ndarapo pelu wa. Mo ma dun lagboro Olorun. E ma ba wa share, e ma ba wa share, e ba wa share. Tori mo mo pe lo Idris o ni ololufe nile loko lonodo. Benike o Alaji ki ma gba yin lakoko nitori ode wa nle ori kan wa ti mo fe ke ko te ti mo nu first record yin oruko yen ni gbogbo eyan te mo yin lori de ni bawo le se kan gba yin benike o bawo le se ko mo lanu korin mo ko benike o omode rajo mi adisa benike o alagbara jo mi adisa benike o mo lanu korin mo ko benike o ile mo tun lagbo pokun loda ewo tun ni tete kikun sere ko de saje ewo tun ni tete kikun Ami. E je ki asare lo sinu eto. Alaji, e ti se awo 21, album 21 le ti se. Ben. Aba, nigba te ti se awo 21 yi. Ewo le se leyin Penicure. Fuji toasting. Ife la koja ofihun laye o. Bobo ilu mo fe lo fe. Alobo lowo lo senu ye ko ta ma dena mi leni o segun fun mi ji o fa mo lorin lenu mo si lohun didun pelu iroyin adapo wa woran mo ri sisi kan o dara bi egin amo lese bi ogunro sisi omun dara o gba yi omoge to gba fe mi o mona ti mo le gbe gba lati fe sinu ile a anje ni na ko wale iwaju e dara apo isi e tun pese ewe yin bi ke bi papo osisi o ba je ka se jojo e wa ye lo da mi lorun ewo ni jojo a nje ni na ko wale bi mo ba ji maran ti e bi mo ba sun wole mi ye ni fuji toasty e cha mo to e se pupo ye ni fuji toasty e se Boston lowo only tell him all Boston low promotion fan awon promoter mi na ni boss low promoter be ni boss low promoter so e se pupo so do music
Ibrahim Ola ti debe. Ko si Ola to kun prince. Ibrahim Ola ti debe. Onki lati lu Island ni lu Dublin ta wa yi. Alase King's Cargo. Ah, e se no. Imole. A ma to wo ni wa sise fun yin. Agbara Olorun. A de ba yin dada. Agbara Olorun. A ma to wole. Lagbara Olorun. Abedi Don awon na si kin on so Abedi Don mo ji soro yin o emi na ku fun yin o Abe Ade Osun oni seyi major say I should greet you on his behalf awon padi mi lo ko ba ni awon to ko ba nu to ko ba tu an tu anu chan chan ni so awon ba sha ni e awon ba sha nu awon ma sha la gege nu. So, I do pe. So, Oba Gege Oni Bade. Baba, lọjọ te ti sere, ise ti sise, ibo, ise ni, tolo npe ni. Ojo wo lojo mani gbagbe. Ti e wo pe mi o le gbagbe lati jo ti mo tin sere. Ojo wo lojo mani gbagbe yin. Olorun ma se won. Olorun se won. E mo pe nigba mi Olorun a se nko adun to ba ya tu ku die ka to ijo ti awon mo mi ti a lo play ni my 12 ni first half ta awon mo mi accident to da sinu koto tolorun o je kokun to pa awon ara adugbo lo ba mi yo won ko won lo hospital ti mo de to a play party yen awa bi mefa la wa ko ri dago mejo aro ijo emi le gbagbe lai pe Olorun ni fe mi to je ka awon mo lomo ku si mi lorun a de dupe lati gba yen Olorun je ka ri o accident wa lai da mo idunu la ran ri an ra moto an gbe nkan re se an lo travel an gbe nkan ti abi mo amo na lalubadika adupe lodo Olorun Olorun ojo ti mi le gbagbe lojo e Oluwa seun Oluwa seun lagbara Olorun beni kan be to ba ronu ami beni kan be to ba nba nje to ba ti gborin adisade to ba ti gbo fuji beni ki yo ironu a lo ibanuje apare asi ma ni fokan bale agbodunun sha lori adisade o agbodunun sha lori adisade eyin temi e o marara da e o ni darabada e o marara da o eni marara da lo ro owo yo lasiko yi lo de tun fowo se nkan re arabada owo ni o ti si indisa lo ma ko lo ma fi won wa Olorun ma fi won wa ma pole la ma gbe nkan le se ami laye mi gbogbo ala nowo laye wa gbogbo ala kole laye wa gbogbo ara moto titi dojo ale wa ile da wa ma sun lo titi dojo ale wa oni gbewe le wo adura gbo agba gbogbo yin ololufe mi mo appreciate yin mo appreciate yin inu ya ma dun gbogbo gba odo bi ni mo ma ri yin a ma ma ri ba e ma ma ri se e ma ma ri lo ogo yin ma buyo ni e mi se ru ara yin abi abi to awon ololufe yin won si kin sugbon mo fe ko gbadun se owo yin kan si ko to ti duri pe a lo sinu eto eko akete akete o eko akete o eko akete akete o to akete o bibe lọgbọn pa lu Olorun ni mo lebe ti jade o ye la be gudina raji omo basola mi o se kode lọdọnu raji omo basola mi o mi oriru gudina raji omo basola mi wọ́n ṣe títí wọn lẹ́ túrọ̀pọ̀. Rájí ọmọ Báṣọlá mi o. Gómìnà tó yọ lókiri. Tí wọ́n kọ sára sí i o. Ṣé tìlú kẹjà ni ká máa wí? Àbí ti mẹ́rìnlá ní ká sọ? Tàbí tó ṣòdí èyíyá ní ká sọ? Tàbí ta kéke? Tó Love Idris Adisa, Mr. Penikio, Penikio. Baba Tunde Omoba Okun Aje,
Omoba Tunfas Communication awon na darapo pelu wa lori eto yi. Soro soro ni won presenter ni won. Won lo so ogun, won le so goji. Adupe pupo wipe e darapo pelu wa lori eto loni. E ma yo wa wo labenu tele ni. Igbe wa ra won lolufe yin e wa gori jade. Adupe adupe. Baba Tunde e se pupo e kaabo sori eto wa The Machine Entertainment won gbo ohun ti mo mo jede ohun leto eto ni won gbo ohun ti mo mo jede lai ni mojo so lokun nitori mo fe ka tete lo da won lolufe yin ton reti yin lohun love kini ibasepo to wa laarin eyin pelu sa awon osere to ku se gbo ibere mi yen te ba gbo ma tun mo n gbadun yin Ẹtun ni kini ibasepo to wa laarin o da e ma je kin tin ba bere be yen e ni ibasepo wa to domoran sugbon e je kin yo awon kan laarin e je Saidi Osupa Alabi Pasoma Abbas Akande Obesere ati Sina Akanni ibasepo wo lo wa laarin gbogbo ajọ n kora apọ náà ni ajọ n jọ ṣe papọ àmẹrin yẹn kò sí wàhálà láàrin wa oníkálukú ẹ mọ pé oníkálukú ń ṣọdẹ tiẹ lọtọọtọ ni ọlọrun tẹ n fa alùbáríkà sòṣìṣẹ oníkálukú wa ọlọrun jẹ ká jọ máa rí ṣe gbogbo wa máa búyọ. Ṣẹ̀fí àlàwò kọ́ ọ̀rọ̀ tó wà láàrin ni torí mo rí pé ó súnmọ́ yín báyìí. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ ni ẹ̀ ọmọ oko. Ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ wá bèrè. Àwọn wo ló jẹ́ láàrin wa mọ́ báyìí? A ti dọ̀rẹ́ ti pa jùlọ. Ẹ jẹ́ ń bèrè bèrè kan. Nítorí ẹ ti pẹ́, àwọn wo ni ṣàwáwu yín? Tẹ́ ẹ jọ jẹ́ tẹ́ ẹ wò yí pé nígbà tí mo bẹ̀rẹ̀ ṣe eré, àwọn tá a jọ jẹ́ gbẹ́ nìyí. Nítorí ẹ̀yin olórin onífújì ẹ máa ń kọrin kan. Ẹni mo mọ ẹni tí mo mọ ẹni tí ó tó mi, mo mọ ẹni tó ju mi lọ. Mo tẹ̀dí kọ́ sínú rẹ́kọ̀dù mẹ́rin sí i. Àwọn wo lẹ̀jẹ̀ Joseph Ṣàwáwù? Ìbéèrè yẹn ní sí i. Yàtọ̀ sí ọjọ́ orí tó ń fi jù mí lọ, àwọn tí fẹ́ẹ́ dárúkọ yìí, Sina Akanni, àwọn sẹ́ẹ̀tì mi nìyẹn, Ayuba sẹ́ẹ̀tì mi àti Rashidi Ibadan sẹ́ẹ̀tì mi nìyẹn. Lẹ́yìn àwọn tó kù yẹn, àwọn tàjọjẹ́ Ṣàwáwù ni àwọn tí mo ń sọ yẹn. Ọjọ́ orí nìkan ló fi jù mí lọ. Àjọbẹ̀ eré ní 1980 àmọ́ ẹmọ̀gbáyé Fuji Parade tá a máa ń ṣe ní Channel 8 Fuji Jamboree gbogbo ẹ̀ àjọ ń ṣe papọ̀ nígbà náà. Ọjọ́ orí nìkan náà fi jù mí lọ. Ṣaṣínà Akanni Fuji Merengue Rashidi Ayinde Ayuba Atadéwálé Ayuba àwọn tẹ́ ẹ jọ jẹ́ Ṣàwáwù nìyẹn. So gbogbo ẹ̀yin lórin wẹ́wẹ́ tó bá kù The Machine Entertainment wọn gbọ́ ohun tí mo mọ̀ jẹ́dẹ́ ọní ẹlọ́júbà o ọní kẹlọ́júbà ẹlọ́júbà tó ẹ ṣe púpọ̀ bàbá. Níbi tí ṣe eré wá dé dúró báyìí níbo lẹ rí tíṣe Fuji ń lọ báyìí nítorí ó dàbẹ ni pé hip hop ó ti di ọmọ gbẹ́sẹ̀ a kò fẹ́ jẹ́ ká mọ̀ ṣé ibi tíṣẹ orin ń lọ báyìí ṣó fẹ lé Fuji wọlé ni àbí Fuji gan ṣì máa tàwọn yọ àbí Fuji gan ò tẹ gbà. Irọ́ Fuji náà ń ṣe tiẹ̀ lọ́tọ̀ àwọn náà ń ṣe tiwọn lọ́tọ̀ nítorí ayé kọ̀ǹpútà la wà ló jẹ́ kí gbogbo ìtẹ́ ẹ̀ ń roko bóyá lé Fuji wọlé hàn lé Fuji. Fuji ń ṣe tiẹ̀ lọ́tọ̀ torí agbo tó báyìí pọ̀ pé àwa olórin tá máa kọrin ọgbọ́n àtòye sí wọ́n á pè wá síbẹ̀ agbo tó máa pẹ́ hip hop síbẹ̀ tó jẹ́ àwọn young boys lọ́ wà bẹ́ẹ̀ à ń pè wọ́n síbẹ̀ kò disturb ara wọn rárá sá oníkàlùkù gan ń ṣe jíjẹ mímu ẹ̀ náà ní kọ́rọ̀ ní gbangba ni. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapágúnra wọn. Láì farakara bẹ́ẹ̀ni oríire ló jẹ́ fún wa nígbà tá a bá rá àwọn ọmọ wa tọ́run náà ti tógo wọn ti búyọ tọ́run táwọn agége ọmọ wa small doctor lágége ń bẹ̀ ó ti gbógun agége ga
nkan ta fe niyan ka ma fara lo soke kedo ni tu jade lati agege gugu e na ti buyo nkan ta fe lowo omo mi aye loyun kamoru eyan na wa ni Canada bayi Canada ben gugu agege ni ewo omo mi sa fe jo o na wa la America e ara gugu agege ti Olorun gbe jade niyan Olorun le nipa gugu won ola omo ma lo soke awon to ku na awon na ga awa na ta ti ga ni wale lagboro Olorun ami sa fe jogan na ngba to wa sori eto yi o daruko yin o ni ah lo fi disa disa awon olorun mo ni ah lo fi disa disa ke okay e ba mi wa kan mo ni o tasiko e ba mi wa lofu kan ah fe ni ki o turo turo adupe lodo Olorun adupe jabo lodo Olorun ololufe yin aburo yin kan na ohun na nwo yin labenu tin ba daruko e boya yori sita mo ri labenu Bari Shoki omo baba wa Sikiru Aide barista ah omo mi to da ni wale wale omo bi la America jaye ori e o o baba to fa le mi lowo ki baba to ku pe omo Idrisu baba mi mu kiri o a de dupe lodo Olorun pe o ti wa la America wa keru wa keru wale ojo ni ti e baba ye se dada fun gbogbo awa mi si sha owo da sorire wa la barika Ami. Baba imoran wo le wa ni fawon osere to fe ko fuji to nbo leyin bayi ko si moran ti mo ni fun won ni pe ka ni suru sere Olorun lo nto lai eni ko le bere lati 1980 ba na se bere yen awon mi o bere laarin bi 1990 to gu won guju oju ti wa lo ṣugbọn Olorun lo nto lai bo se won kama tori nkan ti o to nkan ka ma lo sare se nkan ti o ye ka se ka ma koja ye wa tori mo ko ni kan pe eni ko jojo oluwa o asogun koja kadara o asogun koja kadara o awon to konju lo nfo mo se so awon to konju lo nse robiri se bi bako na ni won ja si won ti je bi ku o kan to yinbon fun won won ti je bi ku o kan to yinbon ka gba fọlọrun aba ti gba fọlọrun iyọnu ni Olorun ni idi ta ba ti ni ayo okan o ti tan gbo to ba ni albarika mama wo ka ma wo pe ni kan o ti saju mi la America o se kini Olorun lo nto nko e o de mu late come abẹ ato eni kan le ti lo lodun mewa ki wo nibe laarin odun kan koko ko keru toju ti e na koko wa si Nigeria albarika la je albarika le jo ka ni suru fura wa ka gba fọlọrun ta ba ti gba fọlọrun gbogbo ayo mama goke ni o advice dem ni e se pupo to oro legbo latenu Alhaji Love Idris Adisa yi gbogbo eyin osere fuji toku yala o sese dide ni tabi o se fe ko fuji ni e je ka gba fun Olorun e je ka gba fun kadara ibi ori ma de ese oni sala igbori de be to adupe lowo alaura bi Love Idris Adisa awon ni alejo wa lori eto Dimash Entertainment won gbo ohun ti mo mo je de ohun leto eto ni won gbo ohun ti mo mo je de e se pupo e ran ti ba mi fun won ni number mi o o ti wo number fun awon eyan mi o da e je ki se bayi ki pe jade fun awon eyan ki won le ran ti better so fun anfani awon ti o ri bo se nlo loju aworan yi ugbon yi te ba nri eba wa ko jade eba wa ko jade ke le ma ki e o le mo pe looto e nri number Love Idris to nlo lori eto ke le pe won nitori ta ba se eto tan mi o le ran ti gbogbo eyin te ni ki fi number won ranse e lo sori eto pada e tun wo e nri number won be ṣugbọn number won ti e ma pe Love Idris yi ti ba se n pe e ma ba mi ko jade ko to di pe mi na ma ko fafa na yin te wa loke okun e pe lo fun Idris si +234 70 344 81 258 le kan si number te ma pe Love Idris Adisa si te ma pe Love Idris Adisa si fa yin te wa loke okun +234 70 344 81 258
ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ wà ní Nàìjà ẹ má ṣe wàhálà púpọ̀ rárá 070-344-81-258 lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ̀ wà ní Nàìjíríà 070-344-81-258 nọ́mbà tẹ máa pè Love Idris Adisa sí nìyẹn ẹ ṣe púpọ̀ Tèmítọ́pẹ́ Ọdẹ́ṣẹ̀yẹ Dúdú Heritage only more blessing my dear brother Love Idris Ọ̀nkìyí Ọ̀nkìyí ẹ ṣe tó àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run bàbá ọ máa ń ṣe nkankan fún wa tán bá wá sórí ètò yìí ẹ má bínú iṣẹ́ tẹ yàn láàyò ni wọ́n máa ń bá wa àpọ́nlé la máa ń fi ètò yìí ṣe fún gbogbo àwọn olólùfẹ́ pátápátá mo fẹ́ kẹ bá mi kí àwọn kan lórí ètò yìí bí bá ṣe ń rorúkọ wọn ni máa ṣe ní kẹ máa kí wọn ẹ má bínú kì í ṣe pé mo fáríbì kan mo dábì kan sí o ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí àbúrò yìí tó ti rí yìí tipẹ́ yìí inú ẹ̀ dẹ̀ ń dùn tó ń wò báyìí brọ́dà mi rè látàgége o agége nọmba wán agége kínní àjọkẹ́ dáramọ́lá ẹ bá mi kí wọn ẹ ní kí lówó ẹ jẹ́ kí n tó ní mẹ́ta ẹ ní sùúrù ẹ jẹ́ kí n tó ní mẹ́ta kẹ́ ẹ lè pè pọ̀ kó lè yá àjọkẹ́ dáramọ́lá lẹ́yìn yẹn ẹ wá pé Babatunde. Okun Adé yẹn náà ẹ wá fi tọpẹ ọdẹ ṣẹyẹ sí oya tẹ bá rántí bẹẹ oya àjọkẹ dáramọlá olójú ààrẹ èdè ọmọ dada àwọ Babatunde Babatunde ò ní ọkù àwọ fún mi láàyò ni ọmọ aláàlú bá rí ká tọpẹ bèbí mi ò ní tẹ gbogbo yín ẹrí bá ti ṣe ẹrọ náà gbégbá o ẹ kiri ọjà wá sílé ẹ ò ní jáde lẹkú lọwọ lọlá ọlọrun àdìsá bí mo ṣe wí mo ti rí o mo ti rí mo ríra àwọn tó yọ lókè rèkété ọlọrun má máa jẹ òkú àdìsá o èmi lẹjọ yìí wọn lè jọ kòkòrò méjì ló pàdé kàkà kan sókè ọmọge òsì sá lọkùnrin pọ lóbìnrin lọmọdé pọ lálàgbà gbogbo ọlọ́ mọ pé mo ń tọrin àdìsá o ẹ ṣe o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yàn lólùfẹ́ mi. ẹ ṣe púpọ̀ ẹ tún wá bá ó sì kó okò ìtàn torí iṣẹ́ ilé wa ṣe lórí ètò yìí ó wà bẹ́ẹ̀ ẹ wá bá mi kí ọdún ayọ̀ àwọn ẹ̀wù tẹ̀ ṣiṣẹ́ tó dáa fún wa ọdún ayọ̀ adéníyì ó bá yín kọ nọ́mbà yín rọ nọ́mbà wo ló kọjáde yìí nọ́mbà láàjì kọ́ ló kọjáde yìí ó má bínú o àmọ́ bí tó ti rí nọ́mbà eléyìí o ṣe ká gbé kóńbẹ pẹ́m àmọ́ bí tó ti rí nọ́mbà yẹn o. ọdún ayọ̀ ṣóun gbọ́rọ̀ mi ọdún ayọ̀ ṣóun gbádùn mi ọmọ lálùbá àríkà wàárí bá ti ṣe wàá àwòbọ̀sùn ọmọ lónìí gbogbo yín là kí pátápátá ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ní nàìjíríà àkí yín lámẹ́ríkà àgàgà ní canada london gbogbo yín là kí ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá o ẹ ò ní ṣerú ara yín ọ̀rọ̀ àkóbá kẹ́yìn má máa rí ọ̀rọ̀ àdábá kẹ́yìn má máa rí mo rí yín lọ́dún yìí mo gbóhùn yín lọ́dún yìí màárí ilẹ̀ ní ìtòwótòwó ó ń pọ̀ lálàáfíà ara lọ́dọ̀ màṣá làgbẹ̀jáyé màṣá ló ń gbé wá jáde nìsẹ́yìn o màṣá ló ń gbé wá jáde nìsẹ́yìn ohun yẹn ò ní á màṣá mi ojú yín ò ní fọ tẹfín wo màṣá ní gbogbo ìgbà lójú ojúmọ́ ẹjọ́ máa rí bá ti ṣe ẹjọ́ máa rọ̀nà gbégbá ni ẹ̀yà òṣègùn ṣẹgẹ́mú ó ń gbádùn àwòdì méjì àwọn tèmi nìyẹn nílò london gbogbo ọlọgbó yìí wá sílé. ọgbóríwọlé o ọgbóríwọlé ọyọ ẹwò lábẹnú. bàbá mi ká máa ṣe báyìí ilé aṣọ o. ilé wa aṣọ òun náà mo ṣe ní kẹ́kẹ́ pé ẹ ṣàbọ̀ fún retí mi ní stage báyìí. ẹyin tí ẹyin ẹ má bínú ẹyin tí ẹ wà lórí ẹsùn lọpẹlú tí bẹẹ ṣe rí ọdún. ẹ má bínú mo mọ̀ pé rò púpọ̀ nílẹ̀ àwọn èèyàn dẹ̀ ń kí yín púpọ̀ bákan náà ibrahim
Ogunbayo on awon kin agege one from Jordan and awon tin kin Ibrahim omo adugbo mi omo adugbo mi lagege omo adugbo mi Ibrahim omo adugbo mi agegege ko sege ilu agege agegege ko sege ati gege ko sege e se won dupe o yin temi ogo ni ti o ki o na won agbagba keke ala ja gbogbo yin la ke gbogbo le kaolin adupe gbogbo yin eh so e se pupo eh on ki yin ni meso mewa oni baba penicure awa fancy yin o ni bongo night club oh fast club yin e se o awa ye ti ro ti ro ni yin awa ye ti ro penicure Oh, I see pupo. Oh, Jack and Roti. Ah, I don't think Jassy. I don't think so. Oh, I see pupo. Off and then you see a one, Ile. Number love with trees. A woe, oh, long lord, long ball, look to our one near Benu. Oh, long lord, tumbo. Alagi, at Lomeka, Abby. Sir. Money at Lomeka. Dorokpo olorin mi la ma ma pe lalaji Olorun kadara ko ro temi ndi ri alo ma mo ti bo Olorun soro o ti gbo ni Saudi o ti so fun mi pona ti si pona ti si o ro temi ndi ri alo ma mo ti bo Olorun soro o ti gbo ni Saudi o ti so fun mi pona ti si pona ti si o eyin temi o ma rarada e o ni darabada e o ma rara da o eni rara da lo ro owo yo lasiko yi lo de tun fowo se nkan re alabada owo di o ti si indri saloma olohun ma fi won wa olohun ma fi won wa to ba wa no ko ma yo re ore so ti gbo o se ni to mo bi tomorrow bo se mari agada to ba ko le ko ma yo re ore so ti gbo o se ni to mo bi tomorrow bo se mari to ba lo sa me ko ma yo re ore so ti gbo o se ni to mo bi tomorrow bo se mari ajo ma mari se ni o jo ni ti ami ami e se pupo mo fe bere bere kan tori yare ni arola se number yin na fi soju aworan yin na tori ngba ta ni kan tan bere number yin eh on te number yi jade 08023223 ta je ki dar ko zen e ti dar ko mtn 7684 7684 2323 7684 okay number yin na ni okay so abedi don eh on ni number mejeji yi ohun lo le pe won si lagbara Olorun e pe won sori number yen e je ka lo gbo ninu ise owo won ko to di pa lo laarin se ko si ipiji e je ka gbo ninu eyin temi ya so ji gaga yo tele ke la koko tari wo gba le kon mo se se bere mo se se bere mo kale mo tun la gbo popun loda ero tun ni tete ki ko sere ko de saje ero tun ni tete ki ko ile mo tun la gbo popun loda ero tun ni tete ki ko sere ko de saje ero tun ni tete ki ko egbon mi la wa moto bi eni wa keke ẹgbọn mi la wa mọtò ní ẹni wa kẹkẹ ṣe bébì ni kọńdọkọ owó mi dà láti wájú ẹsọ owó mi dà láti wájú ṣe bébì ni kọńdọkọ owó mi dà láti wájú gbogbo national union. Ẹyin tèmi ẹ sọ jíjẹ gbayo. Kíndìnrín ti dé olórin ilẹ̀ yìí o. Àdìsá ti dé olórin ilẹ̀ yìí.
borí ti ló wà papọ̀ ọmọlúwa ni ta ma ṣe kọjú torí ọlọ́run ẹ jọwọ́ àwọn tó kọjú ṣe bí wọ́n ti lè rẹ wọn àwa ò ní fẹ́ wọn ló gbẹ́jọ wẹ́ bá mi ṣàfihàn ẹnìkẹ́ ti dá kìíṣó lórí ìyẹṣẹ́ o àwa ń pèdè ara nílẹ̀ agbóhùn ẹgbà yìí. Love Idris Adisa, àwọn làlejò wa lórí ètò yìí, lórí ètò wọn gbóhun tí mo mọ̀ jẹ́dé di Masha Entertainment ìlú Dublin lọ́lọ́run dá wa síta kalẹ̀ sí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run aláwùrabí níbẹ̀ láti ń gbóhùn sáfẹ́fẹ́ àdúpẹ́ àwa pẹ̀lú àwọn love náà jọ ń tùrọ̀ ẹ̀ lágẹ́gẹ́ gbà ẹ́ pẹ́nikíọ̀ wọ́n ti gbé pẹ́nikíọ̀ Adisa pẹ́nikíọ̀. Ẹ ṣe bàbá, ẹ jẹ́ kí n bèrè ìbéèrè kan. Àwọn wo lẹjọ jọ ṣàwáwù ní ìlú Agége nígbà yẹn lọ́hùn? Nẹ́tíwọ̀kì ti mú Love Idris dání tẹ́dùn mí díẹ̀. Ó dá ẹ jẹ́ ká tún padà lọ́sùn iṣẹ́ ọwọ́ wọn kó tó di pé nẹ́tíwọ̀kì máa dá wọn padà. Èkó Akété, Akété o. Èkó Akété. Èkó Akété, Akété o. Èkó Akété o. Ibẹ̀ lọ́gbọ́n pa ọ̀lú ìmọ̀. Lọ́gbẹ́ ti jáde o. Yẹ lábẹ́ gómìnà. Rájì ọmọ Báṣọlá mi o. Ó sì kó dé Lọ́ńdọ̀nù. Rájì ọmọ Báṣọlá mi o. Mi ò ríru. Wọ́n ṣe títí wọn lẹ́ dúró pọ̀. Rájì ọmọ Báṣọlá mi o. Gómìnà tó yọ lókiri. Tí wọ́n kọ sára sí i o. Ṣé kí ló fẹ́ jáde ká máa wí? Ẹja ni ká máa wí. Àbí ti mẹ́rin láàrin ká sọ. Tàbí tó ṣòdí èríyà ni ká sọ. Tàbí ta kéèké èríyà wa ń bí. Ẹ wo mi ò fẹ́ dá Love Idris dúró torí ọ̀run retí ẹ̀ ní agbo ní ìlú ibo lẹ ti fẹ́ ṣeré lálẹ́ yìí bàbá ẹ má bínú. Ọpẹ́lú lágbàdo ni. Ọpẹ́lú lágbàdo lólùwò bus stop. Ibẹ̀ ni ọ̀pọ̀ dada restaurant. Ẹ ṣe. Ilé ijó lálẹ́ yìí wà. Ìkan nínú àwọn ọmọ yín ní ìlú Agége. Ògo Agége tó ń gbé Ògo Agége ga ní ìlú Island ta wà yìí ibẹ̀ lòun náà wà tó ń gbé Ògo Agége ga. King Anjola Bravo Leo gbajúgbajà olórin ní ìlú Island ni tí ayé sì mọ̀ ká láti ìlú Island. Àwọn náà ń kí wọ́n ní Idris Adisa gbogbo Agége ọ̀nkìn. So ẹ ṣe púpọ̀ ẹ bá mi dágbére fún àwọn aráalé torí mo mọ̀ pé níbi tí wọ́n ti ń retí yín wọ́n ti ń wòó pé Love Idris kó má gbàgbé ara sórí ètò yìí o. Ó yá bàbá ẹ bá mi dágbére fún àwọn aráalé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin First Love wa lọ́tún lọ́sì. Ní gbogbo bí kíbi tẹ bá wà ẹ máa rírì jẹun ẹ ní rákàbọ ẹ ní rogun àkóbá o ẹ máa lọrí ẹ máa bọrí o ẹ máa kẹrù wà lé ẹ máa kẹrù wà lé ni o ẹ ò ní fi lẹ́tà fọ ránṣẹ́ sí ẹ̀yin náà nígbà lẹ́tà fọ ọlọ́run àdúró tì yín o àjọ máa rírì jẹ àárín yín lọ́dún yìí a máa ríra lọ́dún tó ń bọ̀ nínú ọlá nínú ọ̀la nínú ọ̀la àlùbáríkà àlàáfíà ẹ̀mí gúngùn ojú òní tì yín mo appreciate yín o. Ó dàbẹ̀ ni pé àwọn èèyàn fẹ́ kẹ dáhùn béèrè tí mo béèrè lọ́wọ́ yín yẹn. Wọ́n fẹ́ kẹ dáhùn ẹ̀ pé àwọn wo lẹjọ jẹ́ ṣàwáwù ní Agége nígbà yẹn pé àwọn wo lẹjọ jẹ́ ṣàwáwù ẹgbẹ́ ní ìlú Agége nígbà yẹn. Mi ò ní sẹ́ẹ̀tì mi ò ní àwọn ọ̀gá mi ní lọ́fàṣìs Fasaya Lamu Agbádáwó tó kú mi ò ná ọ̀gá lẹ́yìn àwọn yẹn gbogbo àwọn tó kù yẹn ọmọ yìí mi ni wọ́n. Ìnáàgá ẹ̀wọ̀n orí iṣẹ́ àná tí ń kọrin láyé ìgbà yẹn wọ́n máa ń gbé mi sórí iṣẹ́ àbá ìkọrin kò sí stéèjì nígbà yẹn. Nítorí ẹni ẹnìkan lẹ́yìn àwọn mẹ́ẹ̀ta yẹn mi ò ọ̀gá àti Stephen Barista ọ̀gá mi tó kú lẹ́yìn àwọn yẹn.
enikan bere nbi ni oni don't forget baba isaka aremu ashimi ukarube o mo se wa tun okay oda on ba fe ka bere to malika kun awon na on sami sadura yin o alara pe opeyemi oni love with so much awon mo yi mi ni gbogbo awon yen awon mo yi mi ni gbogbo won to e se pupo o ti ye awon na bayi so e ma fojo kodo e ma fojo kodo e ma fojo kodo e ma pe fi ben ekun amotekun e ma fi wekun o yato sira won o yato sira won to ben o ni mo mo eni ti o to mi mo mo eni to ju mi lo rigba rigba to e se pupo baba ile fe ka won lolufe yin ma reti baba o lo fi jesus adisa ile fe kon ma reti ni odun by march nisin march cap mo fe se 41 years on stage pelu new record pelu esi tutun ohun lo nda duro ye kin ti se ni december 40 years lo ye kin ti se ṣugbọn next to ma se birthday mi ni april 4 pelu esi to lele mo fe se record tutun ki fi dupe lowo awon fans lo mi pada duro ti ton duro ti mi lo tun lo ti a tun ma wa sori eto yi pada ta ba ti se launch yen tan gbogbo awon fans wa le dupe lowo won no e ma se be o eni suru love ke to se launch yen ohun la ma fi ki awo yen to jade ohun la ma fi polowo fun won no ma mo pe awon gbodo wa o wa mu eh be mi se ma fe ni be mi ni mi ma fe ka kono mo be bayi mo fe yo be yo ba kono mo be ko be ko do be ko ni tede jina be ni Don't be. Mashani Oda Mashani entertainment ni wa ori eto mashe entertainment ni but ori eto won gbo ohun ti mo mo jede ohulewa o ma gbo ohun ro ti mo mo jede o gbo ohun ti mo mo jede se ka je rush rush ni abi indomie ni abi ti elefo o ba se wi ni ke ko ko le tan o poju o poye o le tan be ko le tan be mo ri pupo me o po me ba java o gaju ala ba fun si e wa ba wa sodorin e ba wa sodorin won gbo ohun ti mo mo jede e ba wa sodorin ma sha won gbe ohun ti mo mo jede o eto gidi ni won gbe ohun ti mo mo jede on fe ki love fi ato mo nde nfe tagba on fe tokunrin fe tomo nde nfe ton gba la kale orisirisi ni be ti mo mo jede e se go e se thank you very much e se pupo love Idris Adisa ta ba pe lojo mi lo ah iro di e je gidi lo sori je mi ta ba pe lojo mi se ma wa sori eto mo ni se ta ba pe lojo mi lo tula ma da inu ani bo tula o tula yi ma tu wa ani bo jo tula le pe mi mo nbo okay e dagbere fa won ara ile ke ma lo e lo da won lolufe ile e dagbere ke ki won e dupe lowo won gbogbo eyan ara ile omo Naija eyan ara America Canada gbogbo ilu te ti n wo mi gbogbo yin ojo yin fo mo ri yin lodun ma ri lodun to n bo lola alafia emi gugun albarika olohun idunu olohun la ma ma fi ra o a ni kabamo pa se program yo adura gbogbo agba o e se o ami ami o dabo e se pupo e fi studio le lodo yin e tere di e ke file ko won ololufe yin ko ma je gbadun awon mi lo ko je gbadun awon mi le eko akete akete o eko akete o eko akete akete o eko akete o bibe lo mo pa lo imo ye la be gudina radio mo basho la mi o
se kode London o Raji omo Fashola mi o mi oriru gomina Raji omo Fashola mi o wo se titi won de turoko Raji omo Fashola mi o gomina to yo lokiri ti won ko tara ti o je ti luka e jade ta ma mi Abiti Maryland Sunday ni kaso Tabi to shodi eriya eriya ni kaso Tabi da gege eriya wambi Oselu bi awo lowo ni Aju aju bola tinu mo Ipile tabi lele leyo Ipile tabi lele leyo Outside wa mo to le kombi mo Biaudi mo to won fuwa Je ta para elese ni ka so Ododo ele ya me ya le ko Abi ti jela hospital ni ka so Abi ti gori ti eje ni ka so Abi ti mo de ba ke le ko Won se ko ta won de so mi fu wa Abi ti treat light ni ta so e je a ki won eyin temi e so gigega yo Bele ke la koko dari wo ba le ko Mo se se bere mo se se bere Mo pale mo tu la gbo popo loda Ero tu ni tete ki ko sere ko de saje Ero tu ni tete ki ko Ile mo tu la gbo popo loda Ero tu ni tete ki ko sere ko de saje Ero tu ni tete ki ko Egbo mi la wa mo to bi eni wa keke Egbon mi la wa moto mi eni wa keke Se baby ni conductor owo mi da lati waju eso owo mi da lati waju Se baby ni conductor owo mi da lati waju eso owo mi da lati waju Gogo national union Omi da lati waju, eso o, omi da lati waju. Eyin temi eso gigega yo. Idiri fide o lori le yo. Adiza fide o lori le yi. Abori ti lo wa pa fomo luwa bi. Ta ba se kanju tori olomo ejowo. Awon to kanju se bi won ti biru e won. Awa ni fe won lo gbejo we ba mi sabi o Eni ke ti ja ki so lori ise o Awa n pede ara ni ile agbodo egba yi Ojo to ro ti o da se o sa lo fa yi Lo ka ele po me di ye iyen ninu ago Mo me ni ti mo to mo ma won to ju mi o Mo me ni ti mo to mo ma won to ju mi A ki se gbe won ninu lori ile yi o Ojo to ro ti o da se o sa lo fa yi Loke ele pa me di ye iyen ninu ago Mo me ni ti mo to mo ma won to ju mi o Mo me ni ti mo to mo ma won to ju mi Lati jo ta lati laye lo lo ti doro Oro ti ma so to ma pe mi dogba ewon Eyi ti ma so to ma mu mi dese o Eyi ti ma so to ma ni kon je mu mi wa Ko mu mi wa pe ki wa o ti mi Sati amo ni ma fi si mi lenu Ashe, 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 abi ashe o. Lati jota lati da e lo lo ti loro. Olo ti ma so to ma gbe mi dogbe won. Eyi ti ma so to ma mu mi jese o. Eyi ti
ti ma so to ma ni ko de mu mi wa ko mu mi wa pe ki wa ro ti mi santi ramoni ma fi si mi lenu ase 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 ami ase o mi ase o indiri de tayo adisa de tayo awo le lo na tayo ko to lulu to yo ko to lulu to si to in fact ebere mo le ke ga sa bi ri su o If we call to him, he will answer us. If we run to him, he will run to us. If we leave at it, he will leave us up. Come, let's praise his name, all his saints of God. Oh, see, oh, see, oh, joy. Entertainment lo pe fande won bo ti mo ba jaje o le to eto to ju to la rin eto eto do ka ni lo mo eto eto to npa sa wa da eto won bo ti mo ba jaje le to bi ma sha entertainment lo nse orise renzolu aro ti mi lo lotu eto sori to je ajo ma ko ni Shorty thought they had your mouth on the air. What's it going to be more dead? What's it going to be more dead?
To mo dupe lowo onile mo dupe lowo alejo adupe lowo okunrin a de dupe lowo obinrin mo dupe fun adro ti yin pelu Love Idris Adisa Mr. Penicure adupe pupo lowo yin o alejo wa loni awon ni Love Idris Adisa Penicure Idonte ojo aboki ti pe gambari je die lobi keyi to pon Love Idris Adisa kin se omode olorin nile agodo orin Fuji be ni ise orin bayi ohun ise won adupe pupo lowo gbogbo yin te darapo pelu wa ni ojo de ni mode kiyin pe eku odun eku iyedun e je ka ma se pele laye gba o pele laye gba pele laye gba baba se se popo sisi odun olori akoni faseku e kabo oni Merry Christmas and Happy New Year in advance be ni e se olori akoni faseku e je ka ma se pele e je ka ma se pele nitori pe e so pele ohun bayi ni ile aye gba eso pele ni ile aye gba e je ka ma ranti nkankan wipe gbogbo nkan ta ba se laye yi wipe atodo Olorun oba lo ti wa o gbogbo ohun ta ba nwu ni wa e je ka ma ranti pe Olorun oba adeda o wo wa ka de ma ranti pe iwa bayi ohun lo ba wure iwa ohun lo ba wure eje ka ma fi wa kun gbogbo ohun ta ba nse ka ma ranti omo eni ta ba nse ni gbogbo ibi ta ba gbe wa o se koko o de se pataki okunrin kan oke ohun ni oni mo le fogun mo le fogbon sugbon o gbagbe wipe ti igi ba sumo ri igi bayi lo ma mu obo lagido to fi ma nfo ton ma ni to ba nowo mu yi amuni to ba nowo mu to won sugbon ti gi ba jina sigi obo na ogbodo sere igele obo ogbodo sere igele e ma je ki gbogbo a sere igele ni won ba to ku kodun yi ko pari e ma je ka sere igele gbogbo ohun to ba ba eto mu gbogbo ohun to ba ba asiko mu gbogbo ohun to ba ba igba mu ko to fi inojo mo elomi kokko fi jo are wo se o njo ni ni abo ntutu mo ni lara e fi jura yin wo ko to wo ronu wo ko to se bi to de tun ronu wo ko to sere tori yoba na lo bo oni ore niwon oni ore niwon ore niwon eni to nki kaaro ki se gbogbo eni ta ki ku aro ohun ninu edun ipe keyan ji saye ki de se gbogbo eni ta gbonje le fun lori table ipe wa jeun ki se gbogbo won na ninu won dun sugbon alawura bi a ma ko wa yo lowo afoju fe ni ma fokan fe ni o mo se so pe e ma se pele e se pele e fona l'Olorun lowo gbogbo ohun to sele lorilede agbaye o je ki gbogbo amo pe imo Olorun ni o koja oye eniyan o koja agbara awon eniyan o ni imo Olorun ninu sugbon to ba to asiko a so fun gbogbo ijina yi pe o to ge to ba je eniyan lo wa labe na ni a so pe mo gba agbara kuro lowo e mo wa fi asiko yi gbadura fun gbogbo wa pe a o ni fojo olojo lo atego buruku ko ni fe luwa be a o ni sirin a o ni fese ko a o ni la lode o la se Olorun Eledumare odun to nbo yin a ba wa layo a ba wa layo a ba wa pelu idinu ati alafia o la ma fi se 2021 ni ase Olorun Eleduwa a o ni gbokogbin be la o ni gbayagbin
a ni fe ni ke ni shawati. Ile wa o ni dile o ni le, o no wa o ni do no no no. Ise wa o ni daru, la se le dua. E je ka ma se pele pele, pele pele, e ni lari. O long oba o un lo mola. To ba dojo mi, a fu wani ton baba ta mola. Baba ta mola. Baba ta mola. Baba ta mola o je onisowo pataki. Baba ta mola o je gbajumo. Baba ta mola o je kori eni teyan ori ti o gbodo sun. Eni ti eyan ti ri teyan ti ji saju e oni ta mola. Ṣugbọn ta mola yi gbogbo oro lo ni lowo gbogbo ohun lo ni ni ikawo mo ni to ba di ojo mi ojo re ma mo itan baba ta mola wa fun wa ni ekun rere lori eto won gbo ohun ti mo mo jede the machine entertainment ojo ni ti wa a ni ri won gbe sonu bi o se bi omo won gbo ohun ti mo mo jede ohun leto eto ni won gbo ohun ti mo mo jede the machine entertainment ohun ayo ohun odunu bodun yi ni ihun baba to ku to ko pari orun to wa loke o to aso gbe mo ni kodun yi to pari wa do loro kodun yi to pari ire ayo majemo ayo ate lowo kodun yi to pari ogo to wonu ogo to fi ogo eni han si rere yo je temi ati re a o ni fi e sawati bẹ́ẹ̀ la ò ní fi ẹnikẹ́ni ṣàwátì kòró ò ní wọlé ẹ kò ní wọlé ọkọ ẹ kò ní wọlé aya bẹ́ẹ̀ ni ajẹnirun kò ní wọrí iṣẹ́ ẹ ṣe púpọ̀ ti machine entertainment ọgbọ́n tí mo mọ̀ jẹ́dé ìtàn baba ta mọ̀la ẹ kú ojú lọ́nà lórí ètò ti machine entertainment ẹ ṣe ó dìgbà kan ná ó dà. Lẹ́nu ètò ti machine entertainment ló gbé fọ́ndé. Wọ́n bọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́ ó lè tó. Ètò tó dùn tó láìrín. Ètò. Ètò tó ń kọ́ ni lọ́gbọ́n. Ètò. Ètò tó ń gbàṣà wá ga. Ètò. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́ lè tó. The machine entertainment ló ń ṣe oríṣẹ́. Prince Oluwaro ti mí ló lòdù ètò. Ṣorí tọ̀tẹ̀ yìí àjọ máa kọ́ ni. Sori tọ̀tẹ̀ àjọ máa gbọ́ ni ẹ̀. Wọ́n ti gbọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́. Ètò tó gba jù dájà wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀. Ètò tó gba jù dájà. Ètò tó gba jù dájà wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́jẹ́. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀. Ètò tó gba jù dájà. Ètò tó bá jù dájà wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́dé. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ jẹ́dé lè tèwò ni wọ́n gbọ́.